Nigeria as a nation spend a lot of money in importing wheat. And at the same time, they use this wheat to make products for the citizens of the country. But what are we gaining? We are building on the economy of another country while our own economy depreciates. So we now think of a way of reducing the importation of wheat and develop our own country agricultural sector. That is by inclusion of high quality cassava flour into wheat. And after making our own calculation, we find out that this will create job, not only for our youth, but also for the agricultural sector of the country. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí a ti ń ṣe láti ọjọ́ tó ti pẹ́, bí 40 ọdún ó lé, a ò gbàgbọ́ pé tí wọ́n bá fi cassava sí flour, tí a bá fi iyọ̀ sí, wípé ó lè gbéra. Torí pé tí iyọ̀ bá dà sí èlùbọ́ ọlá fún, tí wọ́n bá rò lélùbọ́, ó máa ń rọ̀ ni. Wọ́n pẹ̀lú ìwádìí ìjìnlẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ processing tí wọ́n fún cassava láti fi ṣe flour, bí wọ́n ṣe gbé jáde, tí wọ́n dẹ̀ ṣe lójú wa, táwa náà gba búrẹ́dì ẹ̀, ta àyẹ̀wò ta jẹ́, a rí wípé ó wà very very good indeed. Inclusion of 20% high quality cassava flour into wheat flour in making any product is not an easy task. In the sense that there's a technique that is involved. And these techniques, we have developed it in IIT. We see that it works through evaluation and analysis. We find out that it's safe for people to eat. It is full of energy. It is good for the masses. So what we now did was to develop the bread and then take the techniques outside to train master bakers in the inclusion of the cassava, high quality cassava flour, in wheat flour, in making bread and other confectionery products. And that is one of the training that you are witnessing today. And at the end of it, they saw the bread that it was very good and it was not different from 100% wheat flour. Gbogbo bí wọ́n ṣe ṣe gbogbo analysis yẹn from A to Z, eléyìí yàtọ̀ gédégédé. Àwọn ẹ̀kọ́ ta dẹ̀ rí kọ́ ńbẹ̀ gan, ó tún wá yàtọ̀. Torí ọ̀pọ̀ béèkà ni ó kàn dá gbogbo èlò, a kàn wọ gbogbo ẹ̀pọ̀ sójú kan, a kàn dá sí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ni wọ́n mú lẹ́sẹsẹ pẹ̀lú ìwé lọ́wọ́ bá ṣe máa ṣe é, lè jẹ́ pé a dẹ̀ ṣe gbogbo ẹ̀. Tí gbogbo ẹ̀nà tó gbogbo alẹ́ rí, kì í ṣe nǹkan tó ṣẹ̀ ṣe táwọn kan ò rí. Ó tajọ bẹ̀rẹ̀ ni tajọ parí, ta dẹ̀ rí bó ṣe rí yẹn pé ó wúyàn lórí. Àwa tó jẹ́ trainees, àwa gan tún lórí ọ̀fẹ́ láti ṣe pé láti máa tún train àwọn ọmọ wa gan tó tún ṣe kí n tó tún wà lábẹ́ wa, àbáwọn tó tún kù tún hàn lórí tó hàn láǹfààní láti wà pẹ̀lú wa nínú àpéjọpọ̀. Èkejì ni pé ọ̀pọ̀ gbadà kan gbọ́ pé wọ́n ṣe cassava flour, àmọ́ iléeṣẹ́ àmọ́ kankan. Ara ètò iná ara àǹfààní tá a rí ibẹ̀ náà ni pé ó tún jẹ́ ká tún mọ àwọn ibi iléeṣẹ́ tó ṣe kí ni tó ṣe flour yẹn gangan, àwọn àdírẹ́sì wọn gbogbo tí wọ́n lò kó dà tiẹ̀ rò pé kò tiẹ̀ sí, bóyá wọ́n kàn ń sọ lérèfé ni. Ṣùgbọ́n ó jẹ́ kó yé wa wípé a rí wọn lójúkojú, a jọ sọ̀rọ̀, a tún gba nọ́mbà wọn, a tún gba káàdì wọn, a mọ àdírẹ́sì wọn débi pé tá a bá ti nílẹ̀, àwọn náà wá sí kí ni a lè máa pè wọ́n, a dà kan máa bá a kó wá, àbí ká lọ sí kí ká lọ máa rà lọ́dọ̀ wọn pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Àwọn èèyàn wa tí àjọ Jóní Búrẹ́dì, àwọn gan ti mọ àǹfààní tó ń bẹnu rẹ, ẹni bá ti mọ àǹfààní tó ń bẹnu kan, ó gbọ́dọ̀ múra sí àti máa tẹ̀lé nǹkan yẹn. Àwọn gan ti mọ àǹfààní tó ń bẹ́ẹ̀ láti bá wọn sọ, àbá wọn sọ, inú wọn gan ti dùn sí pé ìjọba ó rẹ̀ wá lọ́rùn iṣẹ́ wa, gbogbo wọn ó sì gbà wọlé lágbára Ọlọ́run. Àwọn tó gbé program yìí wá, kán má jẹ́ kó sú wọn, kán tún tẹ̀síwájú and then kán sọ fún gbogbo àwọn tó jẹ́ bakery tó wálé ni láti tún tan ìrere yìí ká fún àwọn tí kò sí níbẹ̀. Tí wọ́n bá ń fi ẹ̀gẹ́ ṣe flour, ta dẹ̀ fi flour rẹ̀ ta fi ń ṣe búrẹ́dì, á jẹ́ kí àwa tí à ń gbin ẹ̀gẹ́ ká tẹ̀síwájú nínú ọjà wa. Ìmọ̀ràn mi sáwọn tó ṣe cassava ni pé bí a bá mọ̀ nípa flour yẹn tán, bí ó ṣe ni máa jẹwa níyà, pé àṣẹ máa fìgbà kan sanwó síbì kan ká tó rọjà gbà, wọ́n ṣe máa fún wa lè pé èlé rọjà lẹ́yìn o, a tó jẹ́ wa ìkọjá yín tó dé, tí ò ṣe ni máa fẹ́ẹ̀d tó ìmọ̀ràn mi jù bẹ́ẹ̀ pé bó ṣe máa kárí gbogbo wa. We still need to
put more effort to get to the to the bakers, especially those that are outside Ibadan, because you need to go to Oyo, because majority of the bread that is eaten in Ibadan comes from Oyo, and you still need to go to Oyo and train those bakers there, so that there will be a lot of improvement in what the federal government is trying to preach. On behalf of the Director General of IIT, Dr. Tera Saginga, and the Director General of IFAD, that is International Fund for African Development, Cultural Development, Dr. Nwezi Kanayo, I'm handling these bags of cassava flour for your members to start to use as an inclusion into wheat flour for making 20% cassava bread. I really appreciate the TIT for that research that dictates cassava flour. Because we have to improve the improve. Ni asiko yi ko si ise pupo nita then awon odo won kan wa ni won wa jobless won ri ise se awon odo ton ba mo nipa cassava flour wheat flour making bread yi ona ti wa to fi le ma ri owo tun niyan ton ba se to ba mo nipe bi u be mi se mo nipe ti awon odo mi na ba tun mo nipe wa le won o wa tun ma wole that is source of income for youth also. I'm so happy at efforts being made by IITA to implement 20% cassava utilization into bread production. And since IITA has done its own part, it's now relying on the government in order to make laws that will enforce our bakers, because it's possible. And even the consumers, they should embrace this cassava bread, because we've been hearing about it for some time now, and it is high time we embrace it. My impression about this program is that everybody should just be sincere. Sincerity is the main objective. Because if you are sincere, we will achieve our objective about how to get the real users of the cassava flour. That's the high quality cassava flour. That is where the so-called ITA, the government, have been able to achieve their objectives. And the objective is that something has to go down to the consumer. And who are the consumers? The master bakers, the confectionery fryers, these are the consumers. And once they are, all these people are able to patronize it, then we have got the market. And once you got the market, you have achieved your objective.